Let us pray. Ẹ jẹ́ kí a gbé àdúrà. Our Father, we thank you for our Bible study today. Bàbá wa dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ Bíbélì wa. We thank you for your love and we thank you for your interest in our lives. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ yín àti bí ẹ ṣe ní inú dídùn sí wa ní ayé wa. Thank you for the deep truth you are revealing to us as your children. A dúpẹ́ fún àwọn òtítọ́ tó jinlẹ̀ tí ẹ fi hàn fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. We know that it is the truth that will make us strong. Torí pé a mọ̀ pé òtítọ́ ni ó sọ wá di alágbára. That will show us the way. Òní yóò fi ọ̀nà hàn wá. And that will lead us in the final day to your very presence and to spend eternity with you. Oh na ni yo si mwa ode waju yin tara ni ayeraye lati lo ayeraye pelu yin. We ask you, O Lord, that once again you open the pages of the scriptures to every one of us tonight in Jesus' name. An bere lowo yin Oluwa wi pe lekan si e o si oju ewe iwe mimo fun olukuluku wa lale ni oruko Jesus. Let your truth come fresh to every heart in Jesus' name. Ẹ jẹ́ kí òtítọ́ yín kí ó tún jẹ́ ohun àmúdọ̀tún nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. As you strengthen the people of old, strengthen your people today. Bí ẹ ṣe sọ àwọn ẹni ìgbàanì di alágbára, kí ẹ sọ àwa náà di alágbára lónìí. As you minister to their need, minister to our need as well in Jesus' name. Bí ẹ ti ṣiṣẹ́ ìránṣẹ́ fún àìní wọn, ẹ ṣiṣẹ́ ìránṣẹ́ fún àìní tiwa náà lórúkọ Jésù. As you made them to conquer, make us to conquer as well. Bí ẹ ṣe mú wọn jẹ́ aṣẹ́gun, ẹ sọ àwa náà di aṣẹ́gun bákan náà. We pray that the profit and the benefit of studying your word will be evident in the life of every one of us. A gbàdúrà pé èrè àti àǹfààní tí ń bẹ nínú ká máa kẹ́kọ̀ọ́ náà ọ̀rọ̀ yín yóò farahàn ní ayé wa lónìí. We thank you, Lord, for the answer. A dúpẹ́ lọ́wọ́ yín Olúwa fún ìdáhùn. In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. We're still continuing with our study in the epistle to the Hebrews. A sì ń tẹ̀síwájú nínú ìkẹ́kọ̀ọ́ wa nínú Epistle sí àwọn ará Hebrews. Today we're looking at three verses, that is Hebrews chapter 11 verses 27 to 29. Lónìí a ó tún máa wo ẹsẹ̀ mẹ́ta nínú Hebrews orí kọkànlá ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. We're still talking about faith and we're talking about a special aspect of faith tonight. A sì ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, a sì ń sọ̀rọ̀ nípa ìṣe pàtàkì nínú tí ń jẹ́ ìgbàgbọ́. We're talking about the faith that conquers. À ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ tí ń ṣẹ́gun. Actually, if you look at it from the very beginning of the chapter. Tí o bá wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ orí yìí. The chapter has been talking about Abel. Ó ti ń sọ nípa Abeli. About Enoch. Ó sọ nípa Enoch. About Noah. Ó sọ nípa Noah. About Abraham. Ó sọ nípa ti Abrahamu. About Sarah. Ó sọ nípa ti Sarah. About Isaac. Ó sọ nípa ti Isaac. About Jacob. Ó sọ nípa ti Jacob. About Joseph. Ó sọ nípa ti Joseph. About the parents of Moses. Ó sọ nípa ti àwọn òbí Mose. And now he's telling us about Moses as well. Ní báyìí ó wá ń sọ fún wa nípa ti Mose báyìí. There were many differences in their lives. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló yàtọ̀ nínú ìgbésí ayé wọn. But there is one thing that is common in the lives of all those people. Ṣùgbọ́n tó wá wọ́pọ̀ jù nínú ìgbé ayé àwọn ènìyàn wọ̀nyí. And it is faith. Ó ní ìgbàgbọ́. And when you look at it, it is faith that conquers. Tí o bá sì wá finú fẹ́ dọ̀, wo rí pé ìgbàgbọ́ tó ń ṣẹ́gun ni. Think about Abel. Ronú pa Abeli. The faith of Abel conquered sin and received pardon and he had a witness that was righteous before the law. Ìgbàgbọ́ Abeli ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀, ó sì gba ìdáríjì àti ẹ̀rí pé ó jẹ́ olódodo níwájú Ọlọ́run. The faith of Enoch conquered death and it was translated into the presence of God in heaven that he should not see death. Ìgbàgbọ́ Enoch ṣẹ́gun ikú, a sì sí nípò padà lọ síwájú Ọlọ́run láìtọ́ ikú wò rárá. The faith of Noah conquered belief and worldliness and he escaped the judgment of God and was saved from the flood. Ìgbàgbọ́ Noah ṣẹ́gun àìgbàgbọ́ àti ìbárí ayé, ó sì ré ìdájọ́ kọjá, ó sì gbà á sìgbàlà kúrò nínú ìkọlù. And the faith of Abraham conquered human reasoning and he passed the greatest test that ever came to any man on the face of the earth. Ìgbàgbọ́ Abraham ṣẹ́gun èrò ti ènìyàn, ó sì yege ìdánwò tí ó ga jùlọ, eléyìí tí ẹnikẹ́ni lè là kọjá nínú ayé yìí. And the faith of Sarah conquered bodily weakness and even in her old age she received strength to conceive child. Ìgbàgbọ́ Sarah ṣẹ́gun àìlera ti ara, pàápàá nígbà tí ó di àgbàlagbà tán, ó sì ní agbára láti lóyún pẹ̀lú. The faith of Isaac conquered parental partiality and he finally submitted to God's ultimate plan and will. Ìgbàgbọ́ Isaac ṣẹ́gun ojúsàájú látọ̀dọ̀ àwọn òbí, ó sì jọ̀wọ́ ìfẹ́ rẹ̀ fún ètò èléyìí tí Ọlọ́run fúnra rẹ̀ ṣe. The faith of Jacob
conquered human preference and tradition, and he acted under divine guidance. Igbagbo Jacobu segun ife eniyan ati asa, o si wa labe itoju eto ni atoke wa. And the faith of Joseph conquered attachment to Egypt, attachment to the world, and he fixed his eyes on Canaan. Igbagbo Joseph segun sisopo mo Egypt ti o si gbe oju re le ile Kenani. And the faith of Moses' parents conquered the fear of a cruel edict, and they preserved the future deliverer for 3 months, and then that child eventually became a deliverer in that land. Igbagbo awon obi Moses segun eru ati ofin buburu ti won se ni ile Egypt, won si pa ojo iwaju oludande na mo, ohun kan na lo wa di oludande fun awon mo Israel. For Moses himself, his faith, that is the faith of Moses, conquered Egypt and conquered the pleasures of Egypt, conquered Pharaoh and conquered the magicians, conquered everything represented by Egypt, and he shook Egypt to the very foundation because of the faith that conquers. Igbagbo Moses o segun Egypt ati awon faaji re, o segun Pharaoh ati awon pidan pidan ati alalupaida Egypt, o si mi Egypt ti o fi de ipile re. And today we're still looking at faith in action. Looking at the faith that conquers. In Hebrews chapter 11, reading from verse 27. By faith he forsook Egypt, not fearing the wrath of the king, for he endured as seeing him who is invisible. Nipa igbagbo ni o ko Egypt sile lai beru ibinu oba nitori ti o duro sinsin bi eni ti o ri eni airi. Through faith he kept the Passover and the sprinkling of the blood, lest he that destroyed the firstborn should touch them. Nipa igbagbo ni o da ase ire koja sile ati ibun eje ki eni ti n pa awon akobi omo ki o ma ba fi owo kan won. By faith they passed through the Red Sea as by dry land, which the Egyptians are saying, attempting, trying to do, were drowned. Nipa igbagbo ni won la okun pupa koja bi eni pe ni iyangbe ile ti awon ara Egypt gbiyanju lati dawo ti won si ri. Here we see faith in action. The faith that conquers Satan and his agents. That conquers sin and its consequences. That overcomes Egypt and the Egyptians. That overcomes the world and the flesh. That conquers sickness and death. Conquering Pharaoh and the army. The faith that opens a way in the Red Sea. The faith that brings permanent deliverance unto the people. This is a kind of faith that arrests our attention tonight in our study. And I pray that God will communicate and impart this kind of faith into your heart as you hear the word of God today in Jesus' name. If faith will be active in your heart and in my heart, we can conquer and we will conquer. We're looking at 3 points in the message. Number one, prevailing over fear by faith. Akoko ni bibori eru nipasẹ igbagbo. Number two, passed over and protected by faith. Ekeji ni asere koja ati gbigba abo nipa igbagbo. Number three, passage through the sea by faith. Iketa ni lila okun ja nipa igbagbo. Let's look at the first one. Eje ki awo akoko bayi. Prevailing over fear by faith. Bibori eru nipasẹ igbagbo. In verse 27 once again. Ni ese iketa by faith he forsook Egypt, not fearing the wrath of the king, for he endured as seeing him who is invisible. Nipa igbagbo ni o ko Egypt sile lai beru ibinu oba nitori ti o duro sinsin bi eni ti o ri eni airi. You will discover that this passage had been talking about Moses from verse 24. O ri pe ibi kika ti nso nipa Moses lati ese ikerinlelogun. In verse 23 we are told about the faith of the parents of Moses. Ni ese
now it comes to Moses and he stopped for some time telling us verse after verse the description and the demonstration of the faith of Moses. Here today he's talking about how he left Egypt. There are two times you can refer to it in the Old Testament when Moses left Egypt. You know that he had been born and then he was by the riverside, and then the Pharaoh's daughter picked him up and named him Moses eventually, and was trained in Egypt for 40 years. Oh my God. At the end of the 40 years, he saw the people, one Egyptian fighting with an Israelite. He defended the Israelites. He actually killed the Egyptian. The following day, he saw two Israelites and they were having some misunderstanding. And he said, don't you understand? Why are you doing like that? And then the other fellow said, get out of that place. You want to kill me like you killed that Egyptian yesterday? And then eventually the thing even got to Pharaoh. And Pharaoh would have dealt with him. And he fled Egypt, but because of the fear of what he had done. And this passage is not referring to that. When it says, by faith he forsook Egypt, not fearing the wrath of the king. Because for that first time, when he ran away from Egypt, it was because of the fear of the consequence of what he had done, because Pharaoh had heard. For the second time, the Lord had appeared to him by the backside of the desert. And now the Lord had called him. Arise and go back to Egypt. I will make you to be the one to deliver the children of Israel. He was a little bit reserved and was a little bit afraid. How could he do that? The Lord strengthened him. I will be with your mouth. I will put the word in your mouth. Arise and go. And the Lord gave him two signs, actually signs of miracles. He came back to Egypt. You know the story. There were signs upon signs, miracles upon miracles. And Pharaoh tried to bargain with him. Pharaoh tried to say, how many of you are going? Everybody is going. He said, why don't you men go and leave the women behind? He said, no, that's not the plan of God. And so Pharaoh said, get away from me. You make these people lazy, they must do their work. Eventually, when the place came, Pharaoh called him again. And Pharaoh said, tell me once again, how many of you are going? And he said, we are all going. He said, all right now, all you people, men and women, you can go, but leave the animals behind. And Moses said, if we go without the animals, what are we going to use in sacrificing for the Lord?
Eventually the discussion continued. And then Pharaoh became very angry. That's the passage now that this passage is referring to. In Exodus now chapter 10. Exodus chapter 10. In verse 28. And Pharaoh said unto him, now before you said this unto him, go back and read verse 26. Our cattle also shall go with us, there shall not an hoof be left behind. Moses was very bold before Pharaoh. When the power of God is in your life, how will you fear mortal man? When God has given you the rod of authority, the word of authority, and the faith that conquers, how can you fear a Pharaoh? And Pharaoh was trying to get him into a compromise, saying, no, okay, you go. All right, let the women go. Leave your animals be. He said, let me tell you, we're not going to leave an hoof behind us. Everybody will go. Pharaoh, ofe ki Mose ki o gbo jege pelu re nipa wi pe ko so pe ki eyin okunrin ma lo atawon obirin sugbe e fi eran osin yin sile sugbon Mose da lohun wi pe ibose eran wa kan ki o ku sile yin. Then in verse 28. Ni ese ikejilogbon. And Pharaoh said unto him, get thee from me and take thee to thyself, see my face no more, for in that day that thou seest my face thou shalt die. Pharaoh si wi fun pe kuro lodo mi. And Moses said, thou hast spoken well, I will see thy face again no more. The last miracle is going to happen. I will not be here discussing with you anymore. The last bargain has been reached. And this is the last time, and we are going. That's the passage is referring to now. He left him, and this was the time preparing to leave Egypt finally. Moses si wi pe iwo forere emi ki o tun ri oju re mo ise iyanu ase kagba ti ikeyin yo sele to bege to je pe airoju araye ni wa fi so fun awon Israeli pe kun jade kuro ni ile re tori pe emi ki o tun ri oju re mo. And so we're told in the passage in Hebrews that he forsook Egypt not fearing the wrath of the king. Asi wa so fun wa ninu ibi kika wa nu iwe beru pe o fi Egypt sile lai si lai beru ibinu oba. You know, when he talks about the wrath of the king, it's a very dangerous thing for a Pharaoh, for a Nebuchadnezzar, for an Herod to be angry with you at that time. O wa mo ngba to so nipa ibinu oba yi o pe nkan to lewu ni fun Pharaoh, fun Herod tabi Nebuchadnezzar lati binu si o. In fact, the Bible tells us very clearly what the wrath of a king looks like in Proverbs chapter 19 verse 12. Bibeli so fun wa nipa ohun ti ibinu oba tumo si ninu iwe owe ori kokandilogun ese kejila. He says the king's wrath is as the roaring of a lion. And you know what the Bible is telling us? That even this Moses, he was so full of faith, the kind of faith that conquers, he was not afraid of the roaring of a lion. Oh, Manti Belly wa so fun wa yi o so nipa Mose pe o kun fun igboya to bege ti ko beru ibinu oba eti o dabi igbe kinihun. Proverbs tells us another thing about the wrath of a king. Iwe owe tun so fun wa nipa ohun ti ibinu oba tumo si. In Proverbs chapter 16 verse 14. Ninu iwe owe ori 14 ese 14la. It says the wrath of a king is as the messengers of death. Oni ibinu oba dabi iranse iku. That's while Moses was being told, you will see my face no more that day you see my face, and I'm angry with you, and I command my men to deal with you, you will die. Idini to fi so fun Moses pe iwo ki o tun ri oju mi mo ojo to ba tun da lasa to ba ri oju mi ti won ba fi iyaje won pase fun awon eniyan mi lati kolu o. And so that's why it says the wrath of a king is as messengers of death. Idi to so pe ibinu oba dabi iranse. But faith conquers fear. Sugba igbagbo ma segun iberu. Where faith is
dominant, fear is dormant. Nibiti igboya igbagbo ba tin je gaba ise ni iberu lo ma ndi enti ko le pe ra nle rara. Where faith is a central thing in your life, where faith is very active in your life, fear will be nowhere to be found. Iyen tumo si pe nigba ti igbagbo ba kunu okan re ba nbamu to kun fun igbagbo iberu ko ti eni raye kankan nibe rara. Actually, the fear of man is a negative force, a tool of the devil that he uses in paralyzing people so they will not be able to walk in the will of God. Iberu eniyan je ipa ti o lodi irinse satani ni ti o ma ngba okun kuro ti o si nso eniyan di alailagbara. It is fear that makes a man to tremble before his fellow man. Iberu o lo ma mu ki eniyan ma wa rere niwaju elegbe re. And to melt in the face or before the face of another person who is just flesh and blood like himself. O lo si ma mu ki ru eni be di alaisi nigba ti o ba It is faith that makes us now to be able to stand boldly and to be able to stand firmly and not care for the smiles or the frowns of men. Igbagbo wa yi oni o ma rin eniyan lowo lati yera fun erin tabi ifajuro awon eniyan. And when you really have a God-given faith, you refuse to be discouraged by the greatest of all problems in life. Nigba ti o ba wa ni igbagbo lati odo Olorun, oni yo ran lowo lati ma gba ijakule laye ninu aye re. That's why we are being told that the real sin in the life of Moses at this time in leading the children of Israel out of Egypt is the faith he had in God that conquered the wrath of the king. In tori na la si wa so fun wa pe ohun to ran Mose lowo lati ko awon eni Olorun kuro ni ile Egypt o ni igbagbo eti ko beru ibinu oba. There are three things we need to understand about his faith. Awon kan meta lan lati mo nipa igbagbo. Number one, he did not fear man. Akoko ni pe ko beru eniyan. He just looked at Pharaoh as a man. O kan wo Pharaoh gege bi eniyan ni. As a creature of God. Gege bi eda lowo Olorun. Whatever power he has. Iru agbara yewu ko ni. Whatever authority he has. Iru ase yewu ko ni. Whatever plan he has. Iru eto to le ni. Whatever evil is able to do. Gbogbo awon iwa ibi to le wu. He is a man. Eniyan le rara ni. His life is limited by God. Emi re lodi won ni lado Olorun. If God takes away his breath, he's finished. Ti Olorun ba mu emi kuro lenu re, o ku niyan. Fear a man. Oni kilode ti mo lati beru eniyan. I am a man also. Eniyan le mi papa. But not another man. Ṣugbọn ki I se eniyan lasan. I am a man under the authority of the Almighty God. O je eniyan to wa ni abẹ akoso agbara Olorun. Why will I be afraid of an ordinary man? Kini mo se lati ma beru eniyan lasan. Number two. Ekeji. He was not afraid of the greatest of men. Ko beru eni ti o ga julo ninu eniyan. In any nation, the king is the greatest man. Ni gbogbo orilede oba ologa ju gbogbo awon eniyan lo. At that time, Egypt was the greatest empire. Ni akoko ti a sin soro re, ile Egypt lo gbegba awon orilede. And when you look at Pharaoh, you are looking at the greatest man at that time in the epoch, in the age in which he lived. Nigba ti o ba si wa nwo Pharaoh ni igba ti a nso yi, o nwo gege bi en to ga ju gbogbo awon eniyan lo ni gbogbo. And he was not afraid of the greatest of men. You have faith in God. All the people you are hearing about. You have heard they have done evil to this person. They killed that other person. They used their instrument. They used their juju. They touched that other fellow. Yet they are men. Why are you afraid of men? Even the greatest of men. Not only that, he was not afraid. Afraid of the wrath of the greatest of men. Kì í ṣe yẹn nìkan kò wá bẹ̀rù ìbínú ẹni tí ó ga jù lọ́nu gbogbo ènìyàn. Faith in God expels all forms of fear. Ìgbàgbọ́ nínú Ọlọ́run ó máa ń mú gbogbo ìbẹ̀rù pòórá. If you can fix your eyes on the Almighty. Tí o bá lè tẹ́jú rẹ mọ Ọlọ́run Olódùmarè. You fix your eyes on God. Tí o bá tẹ́jú rẹ mọ Ọlọ́run. You will discover that all the fears you have in you, everything will vanish away in Jesus' name. Ó ṣe àwárí pé gbogbo àwọn tó lè máa ṣẹ̀rùbà ó gbogbo. Actually, the word of God tells us, if you are a child of God and God has given you all these promises in the Bible, there is nothing to fear anywhere.
oro Olorun tile fun da wa loju pe to ba je omo Olorun ti o si gba gbogbo awon oro Olorun gbo ko si nkan kan ti yo seru bo ara. I want you to run through these references very quickly. Mo fe ki o wo awon ese oro Olorun ni kia kia. And anytime you become afraid, ni gbogbo igba ti eru ba si nba o, look at these words of God. Mo wo awon oro Olorun yi. And remember that Moses was able to endure because it was like he was seeing the invisible. Ko si ranti pe ise ni Mose lati duro girigiri tori pe o ri eni airi. In Psalm 27 verse 3. Ninu ori Davidi keta di logbo ese keta. And hosts should encamp against me, my heart shall not fear. Though war shall rise against me, in this will I be confident. Bi ogun tile do ti mi aya mi ki o fo. Bi ogun tile dide si mi ninu eyi ni okan mi yo le. Let the Lord strengthen your heart. Je ki Olorun ko so okan re di alagbara. Let him reveal himself to you. Je ko fi ara re han fun. He is greater than all men. O ga ju gbogbo eniyan lo. What can they do to you? Kini won le se si o? Their lives are limited and controlled by God. Emi won lo di won Olorun lo si sakoso re. And the Lord is watching over your life. Olorun si seso lori aye re. And nobody can terminate your life when God still has something for you to do here. Ko si si eni to le gbemi re ni ti Olorun ba ni ete kan fun oraye. Proverbs chapter 28 verse 1. Ninu iwe owe orikejidilogbon ese ikini. Proverbs 28 verse 1. Owe orikejidilogbon ese ikini. The wicked flee when no man pursueth, but the righteous are bold as a lion. Eniyan buburu sa nigbati enikan ko le, sugbon olododo laya bi ikini. Make sure that you are righteous. Ri daju pe ojolododo. Let the Lord will be on your side. Ngba na Oluwa yo wa ni ipa re. Isaiah chapter 35. Isaiah ori reading from verse 4. Say to them that are of a fearful heart, be strong, fear not. Behold, your God will come with vengeance, even God with a recompense. He will come and save you. E so fun awon alailaya pe e tujuka e mo beru. Wo Olorun yin o wa ti ohun ti esan Olorun ti ohun ti igbesan ohun o wa yo si gba yin. Isaiah chapter 41. Isaiah ori kokan le logoji. Reading from verse 10 and verse 11. Anka ese ike wa ati kokan la. Fear thou not. Iwo ma beru. For I am with thee. Tori pe mo wa pelu re. Be not dismayed. Ma foya. For I am thy God. Nitori emi ni Olorun re. I will strengthen thee, yea, I will help thee, yea, I will uphold thee with the right hand of my righteousness. Emi o fun ni okun nitoto, emi o ran lowo nitoto, emi o fi owo otu ododo mi gbe o soke. Behold, all they that were incensed against thee shall be ashamed and confounded. Kiyesi gbogbo awon ti o binu si o ni oju oti won si damu won si dabi asan. They shall be as nothing. Won dabi asan. The Bible says they will be as nothing. Bible so pe won dabi asan. If you fear them, you are fearing nothing. You are fearing nonentity. You are fearing a naught. You are fearing something that has no consequence at all. To ba nberu won o nberu won asan ohun ti o lese nle ohun ti o le duro lasan. And they that strive with thee shall perish. Awon ti o sin ba oja yo segbe. You see, that's what happened in the case of Pharaoh and in the case of the Egyptians. O me pe ohun to sele ninu aye and that's why Moses, he knew that God was a great God. So Moses Olorun je Olorun alagbara. He knew there was nothing really to fear when God is on your side. Ati pe ko si nkan kan ti agbodo ma beru ti Olorun ba wa ni ha. And so we have the testimony about him in Hebrews chapter 11 verse 27. Idi ti a fi ni eri nipa re ni ninu Eberu ori kokan la ese keta. That by faith he forsook Egypt, not fearing the wrath of the king. Nipe nipa igbagbo ohun lo fi Egypt. And then we're told, for he endured as seeing him who is invisible. Make sure that you fix your eyes on the invisible one. And then all visible things around you will lose their terror. Fixing your eyes on the Lord, fixing your eyes on God, will strengthen
your face, I will make your faith the faith that conquers. Ni mimu oju re yanyan lati ma fi wo Olorun ti ko le kuna yo mu ki igbagbo re ko lokun ki o si je asegun. And now in verse 28 of Hebrews chapter 11. Ninu Eberu orikokan lese kejidilogbon. We're now talking about the Passover. Ni be lati gbe so nipa asere koja. And again we're told that this Passover, it was by faith. As to wa so fun pe asere koja e nipa igbagbo ni. Unfortunately for the children of Israel, the Passover later became a ritual. It became a religious ceremony. It didn't have the faith in it anymore. It was just like something they did year after year, year after year. They lost the power, they lost the reality, they lost the protection, the real thing that the Passover symbolized, they lost it. But originally, it was celebrated by faith. Oh, wa di pe nti won se lododun ti won so aso di asa to fi je pe gbogbo ohun ti Olorun je fe ki won ki o mo nipa asere koja won padanu re won wa nse bi igba te kan nse nkan lasan. They were passed over, they were protected by faith. Are won koja adabobo won nipa igbagbo. Hebrews chapter 11 verse 28. Eberu orikokan lesson 28. By faith he kept the Passover and the sprinkling of the blood, lest he that destroyed the firstborn should touch them. And there is so much in that verse of scripture. You may know the story already because it's a favorite story for believers in the Bible. But I pray that it will not just remain a story in your life, it will be active with faith in your life in Jesus' name. It is recorded in Exodus chapter 12. The Lord decided that now he was going to deal with Pharaoh. The Bible said the soul that sinneth it shall die. The Lord had given Pharaoh a long rope, but he will not repent. And so the Lord decided that all the firstborn in Egypt will die. But he decided he will protect the children of Israel, that none of their firstborn, none of them will die. How was the Lord going to do it? He told them to take every family a lamb. A lamb without blemish. And he told them the age, the maturity of that lamb. And then he told them when they were to slaughter that lamb, and how they will take the blood and apply it on the lintels and the doorposts of their houses. Then they will stay inside, covered beneath the mark of the blood. And then he said something very important. That's now in Exodus chapter 12 and verse 12. Together with verse 13. For I will pass through the land of Egypt this night and will smite all the firstborn in the land of Egypt, both man and beast, against all the gods of Egypt. I will execute judgment. I am the Lord. Nitori ti emi o la ile Egypt ja ni oru na emi o si ko lu gbogbo awon akobi ni ile Egypt ti eniyan ati ti eran ati lara gbogbo orisa Egypt ni emi o se idajo emi ni Oluwa. And the blood shall be for you a token upon the houses where ye are, and when I see the blood, I will pass over you. Eje na ni o si se ami fun yin lara ile ti eyin gbe wa. And the plague shall not be upon you to destroy you when I smite the land of Egypt. You see, the Lord was just telling them, why do we say they did this by faith? Well, nothing like this had ever happened before, that God was going to kill the firstborn
one of the families of all the Egyptians. The Lord told them, faith cometh by hearing, hearing by the word of God. They believe the word that they have heard. Oluwa sọ fun wọn pe nipa gbigbọ ni igbagbọ ti wa ati nipa gbigbọ oro Olorun won si gbagbọ nigba ti Olorun ba wọn. The Lord said, this is what you will do. You will apply the blood, the sprinkling of the blood, by personal application of faith. And once I see the blood, I will pass over you. Oluwa sọ fun wọn pe ohun ti a o se pelu eje na ni pe ki e fi won enu ona ile yin, ki e fi ele si se nipa igbagbọ nigba ti ba ri eje na emi o re yin koja. Faith coming by hearing, hearing by the word. They believe that word, they apply the blood. Nipa gbigbọ ni igbagbọ ti wa ati nipa gbigbọ oro Olorun won gba oro na gbọ won si fi eje na won. They were not being afraid anymore. If the angel of death is passing in front of the door, maybe he will still overlook that blood and still get it. They knew that once that blood is there, we believe that the Lord said so, and we believe it, it settles it. Won o beru mo tabi ko ma gbon gini gini mo nigba won agba ti won mo pe eje na si wa ni enu ona ile won ipe boya abi angeli apanurun ko ni wo eje na yo wole wa rara won gbagbo wipe oluwa ti so oro na o si yanju gbogbo re. It is exactly as the Lord had said. Won se gege bi oluwa ti palase fun won. He remained underneath the cover of the blood of the lamb. Ni gbogbo oru na won wa ni abe ibun eje na. Obviously, when the Egyptians, when they saw all those Israelites, when they saw them killing lambs and applying the blood on the doorposts, upon the lintels, they must have been making fun of them, these ritualistic people, these religious fanatics. What are they doing again? They didn't know that what they were doing was a protection for their lives, and what they didn't do was a destruction of their lives. O se se ko je pe nigba ti awon ara Egypt ti won ri awon omo Israel ti won pa odo agutan na ti won fi eje yen won aterigba enu ona ile won ki awon ara Egypt ma fi won se yeye pe ah awon eniyan won ti won kun fun esin iwo ni won tun dewo yi eje ti awon omo Israel fi won enu ona won iyen wa fun abo ti won eje ti awon ara Egypt ko fi won enu ona won iyen wa fun iparun won. Verse 29 ni ese ikokan le lo Exodus chapter 12 ninu Exodus ori kejila. And it came to pass that at midnight the Lord smote all the firstborn in the land of Egypt. O si se laarin ogajo ni Oluwa pa gogo awon akobi ni ile Egypt. From the firstborn of Pharaoh that sat on his throne unto the firstborn of the captive that was in the dungeon and all the firstborn of the cattle. Lati akobi Pharaoh lo ti o joko lori ite titi o fi di akobi eru ti o wa ni tubu ati gogo akobi eran ogun. And so the children of Israel, they were protected by the blood of the lamb. Nipa abaya da gbogbo awon omo Israel nipa ijo dragusan na. Because they believed. Tori pe won gbagbo. And do you know that is the same thing with us today? Bo se ri fun awa na loni ni. Don't you remember that lamb symbolized and represented the Lord Jesus Christ? Oh, wa ranti ko si me pe odo agutan yen o se apere Jesu Kristi Oluwa. Because the Bible says the next day John saw Jesus coming and he says, behold the lamb of God that taketh away the sin of the world. Tori pe beli so pe ni ojo keji ewe nigba ti Joanu ri Jesu to nbo o ni wo odo agutan Olorun to ku ese araye lo. And in 1 Corinthians chapter 5 verse 7. Ninu Corinthi kini ori karun ese ikeje. We are told that that Passover, it has a message for you, it has a message for me. Wi pe ajo ire koja na o ni ise iranse fun o si ni ise iranse femi na. It says in 1 Corinthians chapter 5 verse 7. Purge out therefore the old leaven, that ye may be a new lump, as ye are unleavened. For even Christ our Passover is sacrificed for us. Oni nitori na emu iwu kara atijo kuro ninu yin ki eyin ki o le je iye fun titun gege bi eyin ti je aiwu kara nitori ati fi ire koja wa ani Christi ruko fun wa. Christ our Passover is sacrificed for us. Christi ire koja wa ti fi se etutu fun wa. If you will believe that blood of the lamb tonight, ti o ba gbagbo ninu eje odo agutan na loni, evil will pass over you. Ibi yo re okoja. Death will pass over you. Iku yo re okoja. Judgment will pass over you. Idajo yo re okoja. Condemnation will pass over you. Idalebi amukuro ni oran re. It is because of the blood of the lamb we have pardon and salvation.
daju daju na nipasẹ ejo dragon na o la fi gba idariji la si gba igbala. It is through that blood of the lamb where purity and sanctification. Nipasẹ ejo dragon na la fi ni iwenu ma ti so di mimo. It is through that blood where protection and security. Nipasẹ ejo dragon na la fi ni abo ati ipamo. And now every day you can cover yourself by faith with the blood of the lamb. Nipa bayi lojojumo o le fi eje yi bu ara re. Before you sleep at night, you can come afresh under the mark of the blood of the Lamb. The angel of death cannot cross the bloodline. The agents of Satan cannot cross the bloodline. All the things and the calamity and the evil and the curse coming from the devil, coming from the powers of darkness, will not be able to cross the bloodline. Gbogbo awon nkan buburu, awon isele ibi, awon ajalu buburu ko le re eje na koja wa si odo re. And it is by that blood you are protected. Nipa eje kan na o la si le fi daabo. You know what happened to the children of Israel? O ma to sele si awon Israel. They didn't have the blood of the lamb marking their houses. Won o fi eje yi, won o fi bo ile ti won. All the firstborn died in the land of Egypt. Gbogbo awon akobi ni ile Egypt ni won ku. But for the poorest of the children of Israel, there was no death operating in their family. The Lord made a difference between Israel and Egypt. Because the children of Israel had the mark of the blood. You know, there's a difference between you and the worldly people. Look at what the Bible says in Psalm 91. Oh, won't it be really sunny? No, or in Daffy, cockle, reading from verse 4. Latia say, Kerry, he shall cover thee with his feathers. Your fee, yerebo, and under his wings shall thou trust. I bet ye are parani, won't you get it? True shall be thy shield and buckler. O titor, and you shall say, thou shalt not be afraid of a terror by night. She walk your bearer, nor for the arrow that flies by day. Sabi fun afatin fun ni osan. Nor for the pestilence that walketh in darkness. Sabi fun ajakale arun tin rin ki ni okun. Nor for the destruction that walketh at noonday. Sabi fun iparun tin run ni osan gangan. 1,000 shall fall by thy side. Egberun yo subu ni egbe re. 10,000 at thy right hand. Ati egbarun ni apo otun re. It shall not come near you. Sugbon ki o sun mo odo re. Only with thine eyes shall thou behold and see the reward of the wicked. Ki oju re ni iwo ma fi ri ti o si ma wo ere awon ile. Look at the promise of God for you in Psalm 125. Iwo wo ileri Olorun fun o ninu iwe orin Dafidi orin 104:6. Psalm 125. Verse 3. Ese iketa. The rod of the wicked shall not rest upon the lot of the righteous. Nitori ti opa awon eniyan buburu ki yo ba le pe awon olododo. You see, you are different. O me po yato. If the mark of the blood of the lamb is upon you, you are different. Ti ami eje odragun na ba nbe lara re o yato. And the rod of the wicked will not rest upon you, because the rod of the wicked will not rest upon the lot of the righteous. Nitori pe opa awon eniyan buburu kan ki yo ba le o, tori pe ati ko There is a beautiful scripture in Zechariah chapter 2. Zechariah chapter 2, reading from verse 8 and verse 9. For thus says the Lord of hosts, after the glory as he sent me unto the nations which spoiled you, for he that touches you touches the apple of his eye. Nitori bayi ni Oluwa awon omo ogun wi leyin ogo ni o ti ran mi si awon orilede tin ko yin nitori eni ti o to yin o to omo oju re. For behold, I will shake my hand upon them, and they shall be a spoil unto their servants. And ye shall know that I am the Lord of hosts that sent me. Nitori kesi emi o gbowo mi si ori won
won si je ikogun fun iranse won eyin o si mo pe oluwa awon omogun ni o ran mi. But you see, there is something we need to notice in Hebrews chapter 11. Sugbon kankan wa ti atun lati kiyesi nu Hebrew ori kokanla. In verse 28. Ni ese ikejide logbon. It says, for by faith through faith he kept the Passover and the sprinkling of the blood. O so oni nipa igbagbo oni o pa ajo ere koja ma ti ibun eje. Now what does it mean by the sprinkling of the blood? Kini to tumo si nipa ibun eje? After the lamp had died and after they had collected the blood together, each family had to have a personal action of faith and taking that blood and sprinkling it upon the lintels of their houses. Leyin igba ti odra agutan na ti a ba ti dun rẹ ti o si ku ti won si gbe eje rẹ eni kankan ninu awon molebi kankan ti won pa odo agutan yi ni won lati se iwu ise igbagbo lati fi eje na won ateriga enu won. The sprinkling is a personal application of what the Lord had said. Wibu won eje yi o ni ohun ti won fi si ojuse nipa nti olorun so fun won. It is a personal acceptance. O ni pe won gba nkan ti oluwa wi fun won. And if you will accept that thing personally, that the mark of the blood of the Lamb, that's Jesus Christ, is upon you, even the devil cannot do anything with you. Ti iwo na yo ba si wa gba eleyi gege bi pe ami eje odo agutan be lara re bo ti wo ko ri eso ni le doju ija ko. You see, in verse 27, it was faith that conquered fear. O le ri pe ni ese iketa logbon igbagbo yi lo segun iberu. You see, in verse 28, it was faith that conquered death. O ri pe ni ese ikejidinlogbon igbagbo yi lo segun iku. Now we're looking at verse 29. Awon wo ese ikokandinlogbon bayi. The faith that conquered impossibility. Igbagbo eti o segun ayin ti o sese. In verse 29, by faith they passed through the Red Sea as by dry land, which the Egyptians are saying, attempting or trying to do, were drowned. Ni ese ikokandinlogbon nipa igbagbo ni won la okun pupa koja bi eni pe ni iyangbe ile ti awon ara Egypt dewo ti won. Eventually, the children of Israel, they were delivered from the land of Egypt. And then as they were going, Pharaoh said, what's the matter with us? Why did we leave all these slaves that were serving us free of charge and we allowed them to go like that? And then he said, he brought all his chariot men and horsemen, he brought them together. Let's pursue them. If they resist and rebel, we will finish them. We're going to bring them back. Pharaoh wa so pe kilo subu te wa yi kilo de ta fi awon eniyan to je eru wa ti won sin wa lofe lofo ka fi won sile ka bere sin lo be ise lo ko gbogbo awon elesin re ati awon keke re jo bi pe ki won lo mu won pada ti won o ba si gba ki won yanju won be. And in the wisdom of God, the path that he led the children of Israel by was a path where they will confront the Red Sea. Ninu ogbon Olorun ona ti o mu awon omo Israeli rin o je ona ti won o ba okun pupa pade ni waju. There was no bridge over the Red Sea. Bẹ́ẹ̀sì ni kò sí afárá kan lórí okun pupa yìí. And the children of Israel were very happy and they said, we will trap them down. Awon omo Egypt won si inu won si dun pe owo owo tẹ won. Those Egyptians said, they will know now. All these foolish things they have been doing, we're going, we're going, we're going. We will teach them a lesson that that nation will never forget. Àwọn ará Egypt wá sọ pé ọwọ́ owó tẹ̀ wọ́n ní ìsìn pẹ̀lú gbogbo tí wọ́n sọ pé àwa ń lọ a ó mọ padà wá sí. One of his son as the children of Israel were rejoicing. Lójijì bí àwọn ènìyàn wọ́n ṣe ń yọ̀. They heard the sound of the chariots of the children of Egypt coming behind them. Wọ́n gbọ́ ìró kẹ̀kẹ́ ogun àwọn ọmọ Egypt tí wọ́n bọ̀ lẹ́yìn wọn. They looked back, they saw them. Wọ́n bojú ẹ̀yìn wọ́n rí wọn. They looked to the front, they saw the Red Sea. Wọ́n wo iwájú wọ́n rí òkun pupa níwájú wọn. They looked to their sides and there was nowhere to run. Wọ́n wo apá ọ̀tún apá òsì wọn ò rí ibi tí wọ́n sà sí. The word that will come to their heart is the word impossibility. Ohun tí yóò wá sínú ọkàn wọn ò ní gbólóhùn pé kò ṣeé ṣe. Don't you sometimes come to a situation in your life when the only word you can still think about is the word impossibility? Kì í wá rí bẹ́ẹ̀ ní ìgbésí ayé tiẹ̀ náà tó jẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀ tó jẹ́ pé ohun tí yóò wà nù. Are there no times in your life when the enemy is running after you and the enemy walking by side will look in front of you and say,
I will catch him because there's no way to run forward. And you look back, they are all occupying the back. I will catch them because they cannot run back. You look to the sides and there is no way to run. And your enemies are thinking now they will know. They are calling Jesus, Jesus. They will call that Jesus today because to them they see impossibility. But with God, all things are possible. Ko wa ri be nigba mi inu aye ti e na to je pe ota ma le pa re bayi to si je pe iwo ni iwaju o se lo eyin o se pada si apa oto apa o si gbogbo re lo hagaga ti ota o si ma duko ko mo pe ko si bi ti wa gba owo re owo o ma te o gbogbo bo se mo bo se ma npe Jesu ko pe gbogbo bo se le pe ni ko pe to je pe gbogbo nkan won ya da be ni pe ko se se inu aye esu gba pelu olorun. Their faith conquered. And your faith will conquer. Look at Exodus chapter 14. And from verse 13. Moses said unto the people, fear ye not. Stand still and see the salvation of the Lord, which he will show you today. You see, this man Moses, he had faith in God. How can a leader standing before the Red Sea like this, how can a leader, all the people that were following after him, nobody had an arrow, nobody had a gun, nobody had a spear, nobody had any weapons of war, and he saw the Egyptian chariots coming with all their arrows, with all their weapons of war, and he told his people, stand still, stay where you are. You tell us to stand still. These people are galloping, they are running, and they are pursuing us. He said, don't worry, just stand still and just watch what the Lord will do. You will see the salvation of the Lord. It's good to have a leader that has faith in God. Bawo lo se le se se fun adari kan en ti okun pa wa nwaju e bayi to si duro niwaju awon eniyan re to ni kun o duro je pe won o ri igba lo Olorun leyin igba ti awon eyan yen ti boju eyin ti won ri awon keke lesin farao ati ohun ija ogun won ti won sare bo ti o si ni ki won duro je ki won ri igba lo Olorun ki won wo ti Olorun yo se o dara lopolopo lati ni adari to ba ni igbagbo. How can somebody he see that all the enemies they were armed to the teeth? Bawo ni eyin o se ri awon ota re ti won ha mara ogun. And they were bold. Ti won si ni gboya. Those Egyptians were courageous. Awon ara Egypt won ni gboya gidi. They were sure of themselves. Won ni idaniloju lu ara won. We are going to finish the Israelites. Ipe awon pa awon mo Israel ni. Moses looked at all the people that were following him, no weapons of war, no boldness, no experience, nothing at all. He said, the Egyptians you see today, although you don't have gun, although you don't have spear, although you don't have weapons of war, look at them very well, you will see them forever no more again. Ko si wa je pe awon ara Egypt ti won ha mara yi won le pa awon mo Israel to je pe won o ni ohun ija ogun ko si oko ko si ofa ko si nkan kan ti won fe le fi da bobo ara won ti Moses si wa mu da won loju pe eyin e wo awon ara Egypt te n wo yi o titi lai e o ni ri won mo bawo lele se lati ri be. And he said, the Lord in verse 14 shall fight for you and you shall hold your peace. O so ni ese ikerinla o nitori Oluwa yo ja fun yin ki eyin ki o si pa enu yin mo. And then God said, Moses, why are you crying unto me? What's in your hand? Is a rod? How will you compare a rod with the spears of the Egyptians? How will you compare a rod with the weapons of war of the Egyptians? The Lord said, lift up that rod. He lifted it up and the Red Sea was parted in two, and the millions of the children of Israel, they passed over. You will pass over. Oluwa so fun Mose pe e se ti wo fi nke pe mi ki lo wa ni owo re. Mose da wi pe opa ni o kini opa se ni se pelu oko to wa lowo awon ara Egypt. Sugbon Oluwa so fun pe ko na opa yen nigba ti o na opa yen si waju okun pa pin ya so tun so si oke amoye awon Israeli won koja ninu iyangbe ile iwo na yo koja ni oruko Jesu. And then as they were passing over, bi won si la okun pa yi koja, the Egyptians said, let's follow after them. Awon Egypt ni e je ki a te. If Red Sea has parted, it's not only for them, it's for everybody. It's only for the people that have the mark of the blood.
àwọn tí a bá ní àmì ẹ̀jẹ̀ náà ni fún àwọn ọmọ Ọlọ́run nìkan. It's only for the people that are trusting in the God of heaven. Àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run ọ̀run nìkan ló wà fún. The boldness of unbelievers will kill them. Ìgboyà àwọn aláìgbàgbọ́ yóò pa wọ́n run. The self-confidence of sinners will destroy them. Ìjọra ẹni lójú àwọn ẹlẹ́ṣẹ̀ yóò ṣe wọ́n léṣe. And so they went after the children of Israel. Wọ́n wá tẹ̀lé àwọn ọmọ Ísíráẹ̀lì. And then in the middle, the children of Israel, they have all gone now. Àwọn ọmọ Ísíráẹ̀lì ti kọjá sí apá kejì lọ́run. Olúwa sọ fún Mósè, look back, bojú wẹ̀yìn. Only that one single rod. Ọ̀pá kan náà tó wà lọ́wọ́ rẹ. Will overcome all those people. Stretch your rod again. Tún na ọ̀pá yẹn kó ṣẹ́gun gbogbo àwọn èèyàn wọ̀nyí. And then the river came over them. Bẹ́ẹ̀ ni òkúpa bò wọ́n mọ́lẹ̀. That's why that king died without being given a befitting burial. There was no way to get the body and bury him. Ìdí gan ni tí ọba yẹn fi kú láì jẹ́ pé wọ́n sin ní ọ̀nà tó dúró. All the chariots, everything perished in the sea. Gbogbo àwọn kẹ̀kẹ́ ogun gbogbo rẹ̀ ló ṣègbè sínú òkúpa. Written down in the word of God. It is written down so you can have the same faith today. If you will have the same faith today, you will pass through fire, you will pass through water, it will not do you anything. You will pass in the midst of the host of your enemies like this, it will be like they are sleeping the sleep of death while you are passing. After you have gone, they will say, let's catch him, let's catch him. You have gone already to victory. Wàhálà àárín àwọn ọ̀tá rẹ tí ó ga jùlọ kọjá báyìí débi pé oorun ìjìká yóò kùn wọn. Ìgbà tó bá lọ tán wọn ó jí pé ẹjẹ́ á mú o ti ré kọjá láàrin. Isaiah chapter 43 verse 2. Nínú Isaiah orí kẹtàlélógójì ẹsẹ̀ ìkejì. When thou passest through the waters, I will be with thee. Nígbà tí o bá ń la omi kọjá, èmi yóò wà pẹ̀lú rẹ. And through the rivers they shall not overflow thee. Àbí ìgbà tí o bá ń la àárín odò kọjá kì yóò bù ọ mọ́lẹ̀. When thou walkest through the fire, thou shalt not be born. Nígbà tí ìwọ bá rìn nínú iná kì yóò jó ọ. Neither shall the flame kindle upon thee. Bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn ọ́. In Luke chapter 1 verse 37. Nínú Lúkù orí kìíní ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Luke chapter 1 verse 37. Lúkù orí kìíní ẹsẹ̀ ìkẹtàdínlógójì. For with God nothing shall be impossible. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. That situation in your life, is the Lord able to take care of it? Ohun tó ń là kọjá yẹn sí Ọlọ́run lè yanjú rẹ̀. In Mark chapter 9 verse 23. Nínú Mark orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹtàlélógún. Jesus says unto him, if thou canst believe, all things are possible to him that believeth. Jésù sì wí fún pé bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. You see, even if you are hedged all around by on all sides, tó bá ti ẹ̀dà bẹ́ẹ̀ pé wọ́n mọ ọgbà yí ọká báyìí. As if you find yourself in an impossible situation, tó dàbí ẹni pé ìṣòro kò ṣeé yanjú ló wà nù. When all the natural means, when they fail, a supernatural means, a supernatural act will make a way of escape for you. Nígbà tó bá dàbẹ́ ni pé ipá ènìyàn pin, apá ńlá tó sọ ayé ró yóò lè ná ọ̀nà àbáyọ fún ọ. The Lord is asking you a question. Olúwa ń béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ. In Jeremiah chapter 32. Nínú Jeremiah orí kejìlélọ́gbọ̀n. Jeremiah chapter 32 verse 27. Jeremiah orí kejìlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹtàdínlógún. Behold, I am the Lord, the God of all flesh. Is there anything too hard for me? Wo, èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan wà tí ó ṣòro fún mi. If you have faith that conquers. Tó o bá ní ìgbàgbọ́ tó ń ṣẹ́gun. If you have faith, the kind of faith we're reading about tonight. Tó o bá ní ìgbàgbọ́ tó ń kà nípa ẹ̀ látàlẹ́ yìí. Then you look at the situation around you. Tó o wá wo gbogbo àwọn nǹkan tó rọ̀ báyìí ọ̀ka. And it looks to human beings, it looks to natural people, it looks to the unbelievers around you that this is an impossible situation. Tí ó sì dàbí ẹni pé lójú ènìyàn, lójú àwọn aláìgbàgbọ́ tó yí ọká, ó dàbí pé ọ̀rọ̀ kò ṣeé ṣe ni. Said, behold, I am the Lord. Olúwa wa sọ pé wo, èmi ni Olúwa. The God of all flesh. Ọlọ́run gbogbo ẹran ara. I control everyone. Mo ń ṣe àkóso lórí gbogbo ènìyàn. Even the Pharaoh, the Egyptians, the magicians, the herbalists, they are under my control. Pàápàá jùlọ Pharaoh, àwọn ará Egypt àti àwọn babaláwo wọ́n wà ní abẹ́ àkóso Ọlọ́run. Is there anything too hard for me? Ohun kan wà tí ó ṣòro fún mi bí. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Lord God, behold, thou hast made the heaven and the earth by thy great power and stretch out arm, and there is nothing too hard for thee. Olúwa Ọlọ́run wo,
Iwo ti o da orun won aye nipa agbara nla re ati ninu apa re ko si ohunkohun ti o soro fun o. Can your situation change tonight? Se yi pada le ba isoro re. Can your problem be solved tonight? Sa le yanju isoro re lale. Can you escape the plan of your enemy tonight? So le bo lowo eti ogba lale. Can the Red Sea be divided before you tonight? Sa le ti okupa ni yan waju lale. Can you pass through the fire not be burnt tonight? So le la ina koja ki o. Can you have protection over your family tonight? So le ni abo lori ebi lale. All the things happening to the Egyptians, they are dying, they are getting sick, they are having AIDS, they are having affliction. The devil is killing them before their time. Can you be protected by the Lord so that the lot of the wicked will not fall on the righteous? Awon ara Egypt, isele buburu isele si won won ku, awon omo won ku, isele orisirisi. Nje iwo wa le wa ni abi abo Olorun to bege to je pe isele. Are you under the mark of the blood of the Lamb? So wa wa ni abi ejo da. Do you know that you are special in the sight of the Lord, and he that touches you touches the apple of the eye of the Lord? Yo me po se pataki lowo Olorun de bi pe en ti o ba fo okan fo okan yin lo bi Olorun. You are afraid of a man that shall die. Kilo de to nberu eniyan ti o afraid of herbalist. Nberu babalawo. Afraid of mami water. Nberu yemaja. Afraid of a woman. Nberu yaka. Afraid of being long. Nberu every time you see somebody you are afraid, you are afraid. Gba to ba ti re eniyan. Are you not a child of God? So ki so mo Olorun. Are you not covered by the blood of the Lamb? Awa fi eje Jesus. Do you not have the faith that conquers? O wa ni iru igbagbo to nsegun. You are walking with fear. Nbe ori pelu iferu. O je pelu iferu. You are going to the place of work with fear. O lo bi se pelu iferu. You are talking to your husband with fear. You are talking to your wife with fear. You are talking to your friends with fear. Everything you are fearful, you are fearful, you are fearful. What are you afraid of? What are they doing to make you afraid? Is your God not mighty? Will not your God protect you and preserve your life? The righteous is as bold as a lion. They can do nothing, they will do nothing. They can do nothing, they will do nothing. Just do the will of God. The righteous is as bold as a lion. If you have the faith that conquers, the faith that conquers sin, the faith that conquers sickness, the faith that conquers Satan, the faith that conquers Egypt, the faith that conquers the world, the faith that conquers problems, the faith that conquers mountains, the faith that conquers a curse, the faith that conquers the enmity of Egyptians, the faith that conquers everything. You will live all the days of your life in boldness and assurance and authority. No problem will drive you away from the Lord. You will be a victor. You will be a conqueror. Because we have the faith that conquers. You tell the Lord tonight. If you are born again. If you are born again. All the promises of God are for you. Stand firm in those promises of the Lord. Your life is precious in the hand of the Lord. You are the apple of the eye of the Lord. He's watching over you. He's caring for you. He follows you everywhere you go. Are you afraid of accidents? Why are you afraid of this one happening, that one happening? The Lord is on my side, I will not be afraid. The Lord is on your side, you will not be afraid. He will take care of you. He will provide for you. He will protect your children. The angel of death will not kill your firstborn. The angel of death will not kill your firstborn. No, will not kill your husband. The breadwinner in the house will not kill your husband. Nobody will touch your wife. Nobody will touch your life. Nobody will touch your property. Even the Red Sea before you will divide, you will pass over. Be confident in the Lord, the Lord is on your side. Be confident in the Lord is on your side. Stand firm in the liberty wherewith Christ has made us free. Stand firm in the liberty where
Christ has made you free. Je ki a duro sisi lori ominira ti Christ fi fun wa. Don't take a foolish decision because of any problem in your life. Ma se ipinu ti o ni ironu lati pe. Stay with the Lord. Duro pelu Oluwa. Stay under the mark of the blood of the Lamb. Duro labe eje Jesu Kristi. God will preserve your life. Oluwa yoo pa aye re mo. He will protect your life. Yoo da gbogbo aye re. He will do good things in your life. Yoo se awon rere ninu aye re. We will pass over. We'll be singing the song of praises on the other side of the Red Sea. All these Egyptians you see today, you will see them no more forever. Take courage. Take courage.